ẹ kúrò ń bẹ̀. Ó yà ń yọ lọ́wọ́ kúrò ń bẹ̀. Àwọn kílè kò dà. Manuela dà. Wọ́n wá gbọ́ oúnjẹ. Manuela. Manuela. Nígbà bẹ̀rẹ̀ sí àwọn nígbà ìgbàgbọ́ ìwájú rẹ̀ láti rẹ̀. Big spoon, no cup. This spoon is full. Big spoon. Ẹ máa fẹ́ lé èébò lọ. Emmanuela. Ó ti pọ̀ jù, ó ti dàbẹ́, ó dàbẹ́. Ó yá lọ gba ráìsì fún. I have your food. Phillips. Ó yá go and cook your own. This one come. Gbá. Ìsọ̀tò pé dáadáa ó gbóná. Deborah. Deborah come and have Come your and own. take your own. Yeah, go and take your own. Ọmọ náà ló wọ́n gbà ó ṣé ó ti jẹun. Àwọn ọmọ kékeré tó kù dà ó fi ń sọ̀rọ̀. Extra. Yẹ́sà àti jẹ ráìsì. Ta ló kù? Àgbàlagbà. Àwọn àgbàlagbà. Tó wà nílé. Pani. Ẹ gbé stainless. Àwọn méjì. Lámìrètì ṣe é ṣe papọ̀ ni. Fún wọn. Lámìrètì lẹ́yìn. Táwọn méjì. Ó yá go to pan. Ìjìdé mbẹ́. Àwọn méjì. Tó ń kí zi. Ìdájú nǹkan máa lọ pálọ̀. Ẹ bó oúnjẹ tèmi ọmọ ò fẹ́ sàlẹ̀ o. Ìsàlẹ̀ yẹn ni nutrient wà. Mọ́mí ẹ̀ nutrient wà. Wúwẹ̀ ẹ̀ ní kùtì dájú. Okùn ti yẹ extra. Ní spoon báyìí o lẹ o. Ẹ̀ ní spoon tẹ̀. Spoon wa ọ̀pọ̀ báyìí o. Ṣebí ti ike wà. Imú spoon yìí ní kèyẹn wá. Oníkè yẹn gan lọ́dàájú. Wúwẹ̀ lọ. Ẹ̀wọ̀n ní bá jẹ́ sísàlẹ̀ ni mọ́mí fẹ́. No, màá bó oúnjẹ wọn ní ìsìn. Ọyẹ ẹgbà àti lọ. Ń bọ̀ wá. What of you ti ẹ̀ ń kọ́? Ẹgbẹ́ ènìyàn lọ ní ilé. Mo fẹ́ fún wọn ní kìnnì. Máa wó lẹ́yìn kọ́mọ́dé. Ẹ gbé wá. Ẹ má gbàgbé oúnjẹ adìẹ náà o. Tá bá ti jẹ ìsàlẹ̀ ládìrẹ á jẹ náà. Nígbà bá jẹ tán nílé. Ṣé ilé ń sin àwọn adìẹ? Ṣé sá ti rí adìẹ yín? Àti rí wọn o. Tó dájú. Ẹgbọ́n jẹ yín kò lórí àga. Ṣáwá gbóúnjẹ lọ́wọ́. Ṣé kò ní máa jóná báyìí? Ráìsì ó gbóná o. Ẹ̀dúró ní. Màmá ń kọ́. Ṣé ti gbóúnjẹ? Owó bá wa wá Ẹ bá má bọ̀ sí. kẹ́ wá. Ẹ ti fídíò wa ní. Ẹ má bọ ẹyọ kan wá. Ọwọ́ fáìnì wá. Àlùbáríkà lọ́wọ́ wa báyìí. Ọwọ́ yẹn ó yá. Fídíò ẹnu wa. Ó yá ju síbí lọ. Ó pẹ̀lú ẹgbẹ́ sí orí fún àwọn followers yín o. Bá a ṣe ń jẹ. Pé ó gbóná o. A ti ń jẹ ń jẹ ọmọ báyìí. Ojú ẹ̀ṣọ́ ń bìbà. Ó wà òkè dáadáa báyìí. Ọwọ́ bomi sí mi lọ́wọ́. Ẹja pàtàkì. Gently o. Ọmọ ẹ máa yan ẹni tó ń jẹ. Ọmọ ò lè rí. Parí ni ọmọ. Ṣé ní kọ́bà yẹn kọ́bà oúnjẹ yẹn síbẹ̀ yẹn? Wẹ́lọ̀. Wọ́n máa
máa bú máa bú. ṣé òfin látàrí pẹ̀lẹ́. Sorry. ṣé kì í jẹ rice ni. No ata. Ẹ gbé wọlé ni. Sọ̀nà. Sọ́ọ̀rì ní kèèyàn kọ́. Àti gbẹ́nu ẹ̀ Ah, ti ń bẹ nínú ẹ lọ mú kíní náà. sùúrù ní kẹ̀kẹ́ fi jẹ́. Náà wọ́n ti di síkẹ̀. Ẹ̀bí náà ni wọ́n ti já yẹn. Wọ́n ti gbà sí. Ma. Mọ́mí mi lébọ̀ àwọn pé àbọ̀ sílẹ̀ tuntun àwọn bẹ̀rẹ̀ fún oúnjẹ fún wa. Kán bóúnjẹ fún màmá. Wọ́n bẹ̀rẹ̀ àbọ̀ yẹn. Àbọ̀ fún wọn lábọ̀. Wọ́n mú wá. Ẹ káàsán. Wọ́n ní ẹ̀dùn lórí ẹ̀mọ́ sórí. Àwọn náà ni ó mú. Ó ti tán. ṣé bébí ti jẹun báyìí. ó jẹ rice. ṣe fi chicken síbẹ̀. Chicken wà ń bẹ. ah Wọ́n bá wa fry chicken lọ́wọ́. ok àbí ó máa jẹ ìgúfe pẹ̀lú adìẹ. Gbogbo ẹ̀ ni ó jẹ. not just ordinary rice o. Ni ó jẹ gbogbo ẹ̀ papọ̀. baby. Transport and to drink water from the kind of bottle.